Bisa. Yàyín náà Ilé Ifẹ̀. O máa dé Ilé Ifẹ̀ kó tó rí Ifẹ̀. Orí. Àwọn ṣùgbọ́n àwọn àwọ́dù tó sẹ̀. Àwọ́dù àwọn ṣíf. Tó máa ń gbọ́ àwọ́dù àwọn ṣéwù Bisa. Kálá márùn-ún ẹ̀rìn. Má ṣe transfer. Yàyín náà Ilé Ifẹ̀. Má ṣe kà Ilé Ifẹ̀. Ṣó gbọ́? Má ṣe kà Ilé Ifẹ̀. Má ṣe wọ́n ní kà Ilé Ifẹ̀. Tó bá dé Ilé Ifẹ̀ ọmọ pàdé Ifẹ̀ nílé Ifẹ̀. Ibi tó ti máa ń tó ti build Ifẹ̀. Lọ́jà rí Bisa. Kálá. Àwọn orí à. Ẹ̀ṣẹ́ àti àwọn kálá máa bọ̀. This is Adéṣẹ̀báyé. Adé tó kọ́ first Adé. Ẹni Adéarè. Mo ya píjọ pẹ̀lú Adéarè. Ọmọ Yorùbá ní bí o gangster Naija with different behaviours. Olùkọ́fín gàù. Má ṣe kà Ilé Ifẹ̀ o. Dira dáadáa o. Dira o torí ogun. Má ṣe kà Ilé Ifẹ̀ o. This is Adéṣẹ̀báyé láti ẹ̀kọ́ máa gbọ́. Ṣo ti dé bí rí? Ṣo ti dé Ilé Ifẹ̀ rí? Sórí àrẹ o ṣe ẹ̀kọ́ tó ṣe rí ẹ èmi kan máa jọ bàbá lọ́la kálá máa rẹ̀ rìn máa ṣe transfer orí ni àwọn olóyè lélẹ̀ ẹni olóyè apá ọ̀tún ẹni wálẹ̀ àwọn ọba mi lélẹ̀ yìí orí ni. Ọba dára kí eré yọ visa ọmọ visa fún mi every time ní God bless you bá mi anybody pray for that one. Máa visa fún yín kí tó lọ. Ilé òṣà làwà yìí. Má ṣe kà nífẹ̀ o. Wọ́n ní wọn kì í ṣe kà nífẹ̀. Má ṣe kà nífẹ̀. Show love nífẹ̀. Ọgbọ ìtàkùn lọ́gẹ̀ lọ́gẹ̀ bí o. Ìrẹ́lẹ̀ lọ́gẹ̀ bí o. Ẹ má bínú mo fẹ́ ṣe wọ́n. Wọ́n tẹ ká wà ń bẹ̀ o.